والسلام على المبعوث رحمة للعالمين ولا عدوان إلا على الظالمين أدوك فون الله أبا أتركي أتجي فون صلى الله عليه وسلم أترفع وراء لي أن صحابي أتي أن تكون في سنجوة تتي دي أجوسا gẹ́gẹ́ bí gbogbo wa sì mọ̀ pé kíláàsì ní ríádù sọ́lẹ̀hìn tí a ti ń ka láti bí ọdún tó kọjá olóyè káàkà láàárọ̀ ẹ̀ ṣùgbọ́n láàrin wa a ní kan náà àwọn afá wa lárandì tá a rò pé kò ní dáa kó jẹ́ pé kíró àwọn afá yẹn wá lárandì ká mọ̀ ní stifada tí a máa ṣe lára wọn látara bẹ́ẹ̀ àfikún kíláàsì àárọ̀ yìí ní instead kó jẹ́ ríádù sọ́lẹ̀hìn tí a ti bá sábà pẹ̀lú gbọ́ lọ́ba dẹ́dà àwọn afáwà ni wọ́n ṣe wá láǹfààní pẹ̀lú nǹkan tọ́lọ́ba dẹ́dà bá ṣe nírọ̀rùn fún wọn àwọn afáwà náà ni sheik abdulmumin abubakri eléyìnlá doctor ni afáwà jẹ́ láti jamia medina ọ̀nà àánú ọlọ́ba dẹ́dà ọlọ́ni ká ti wà papọ̀ fún àwọn àsìkò tó pọ̀ ṣùgbọ́n ọ̀nà àánú ọlọ́run ọlọ́ba dẹ́dà ṣe nírọ̀rùn fún wọn ọ̀nà alilm ọ̀nà ìwá ẹ̀kọ́ ẹ̀sìn látilẹ̀ láti ìgbà tí wọ́n fi bẹ̀rẹ̀ títí tí wọ́n fi lọ sudan láti sudan wọ́n parí sudan wọ́n sì ṣẹ̀ríà wọ́n tún wá kúrò ní sudan wọ́n lọ sí jamia medina wọ́n tún sẹ̀ bẹ̀rẹ̀ wọ́n tún láti kúlé hadith títí tí wọ́n fi wá dé dọ́kítọ̀rọ̀ abẹ́lẹ́ ọba dẹ́dà kí ó ṣe ìmọ̀ náà ní ìmọ̀ aláǹfààní kó mọ̀ jẹ́ kí wọ́n jọra wọn lójú ọlọ́ba dẹ́dà pọ́n wọn lé pẹ̀lú tawadu débi pé ẹ lè mọ̀ pọ́n wà láàrin àwọn èèyàn tọ́wọ́ láàrin àwọn èèyàn ní tọ́lọ́ba dẹ́dà fi tẹ̀ wọ́n láti ilẹ̀ tọ́lọ́ba dẹ́dà fi ta wọ́n lọ́rẹ̀ nìyẹn ọlọ́ba tí wá ṣe nǹkan ẹ̀rọ̀rùn fún wa bẹ́ẹ̀ kọ́ra kọ́ jẹ́ kó mọ̀ jẹ́ pé àpàdà sí àbúrò ara léni wọ́n mọ̀ ṣàlàyé fún wa lórí mọ́nìlẹ̀ gọ̀rọ̀bà àwọn owó ní àjòjì torí pé tó bá dópin ayé àrísàn ṣàlàyé fún wa pé àwọn ẹ̀sìn máa dàjòjì àwọn tí wọ́n mẹ́sìn dání yẹn máa dàjòjì àwọn owó ní àjòjì àwọn kan ẹni wọ́n mọ̀ bá wa sọ léni lápá ọ̀tún wọn wọn náà ni sheik wa tó wà mọ̀ṣúrù láàrin wa náà ni àfa wa sheik abu musab al-misri gbogbo àwọn náà yà mọ̀ wọn kò ní ká mọ̀ sí tààrífù àwọn ó dá pọ̀ tí afa bá dé kí ó jẹ́ pé afa ló máa wẹ́kọ̀mù wọn wọn náà láfi ní kí àwọn náà wà lára dì láàrin wa léni pẹ̀lú ògo ọlọ́run láti mọ gbàsíkò tó pa ti gbàsíkò tẹ́lẹ̀ kí àwọn bá sọ̀rọ̀ lórí tọ́pìkì ti àṣàlàyé kí ọlọ́bàdà kí yóò bá gáàdì wọn kó bá tọ́ wọn sí yọ̀nà jazakumullahu khairan wa barakallahu fikum ahsan alaykum ya sheikh faddal ya sheikh إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن نبينا محمدًا عبد الله ورسوله وصفيه وخليله وأمينه على وحيه وخيرة خلقه صلوات الله وسلامه عليه وعلى آله وصحبته أجمعين يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما أما بعد فإن أصدق الحديث كلام الله وخير الهدى هدى محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار أيها الإخوة الأفاضل في هذه البلاد المباركة إن شاء الله تعالى
ألتقي معكم في هذه الصبيحة، وحقيقة أتشرف بلقيكم وأنشرح صدرا بأن ألتقي معكم في هذا الصباح المبارك الذي يوافق يوم التاسع من شهر رجب بإذن الله. فحقيقة لا أدري كيف أعبر، لكن أقول ابتداء السلام عليكم ورحمة الله وبركاته. لين idupe to po fun oluwa wa oba deda wa oba to ni igba ouna ni oni asiko ouna lo ni eru bi yadihi malakutu kulli shay gbogbo ikapa gbogbo nkan oba owo oba Allah subhanahu wa ta'ala luwa. Nigbati awon afawa asiwaju mi dada Abu Abdullah Sheikh Abdul Fatah Yusuf saddadahu Allah wa waffaqa, nigbati won so fun mi bi ojo meji seyin abi ojo meta tin ba se mistake wipe igba o ni mo qarrara igba o ni mo pada mu tori oro ti wa laarin wa tele pe mo fe wa si kaduna. Wiwa mi si kaduna si ni lam yakhtur ala bali abadan, wi pe se nje ni joko pelu awon moya mi bayi. Igba ina wa se deraj won ti oro yen wole pe o se se o ka pade pelu awon moya o pe awon joko kan. So wallahi thumma billah, eyi to dun mo mi ju ninu oro ti won so, eyi to dun mo mi ju ohun naa ni oro ti won so pe koda awon adugbo kan be, in fact kidtu an atahasha fun ijoko eleyi. Mo fe so pe so ni di awon mo iya ti walillahi alhamd ti gbiyanju ti n lo eje ko ma lo. Won wa made mention adugbo kan ni kaduna bi bayi pe awon gbianju ti n lo sugbon ko ti dabi boya masalasi yen won pe ni adugbo kan ni pa won yoruba se pon nbe dada ipe rube yen. So eyi un ni mo ni ibtihaj akthar pe inshallah yo ti e wu mi, tori pe imo wu yen ti yen ba de awujo kookan kiyen ma kini wadiu esin kini wadiu sunna nbe. Sugbon igba ti won ka pe bi idhin ila o se se ani awon, so mo kan wo pe boyaru awon joko bayi o le je taba. Mo kwada wa ri laaro yi igba ti Allah subhanahu wa ta'ala ti mo ri joko yi, ti mo ri awon mashayikh awon ikhwa al ahibba, mo fe le so pe boya ton ni o pada je tabaru to se pe le igan ni o je ijoko ti mo fe gba idunnu pelu eju. Asallallahu ta'ala an yajma'na ala al khair fi hadhihi ad dar وأن يحشرنا في زمرة الصالحين يوم نلتقي ربنا سبحانه. ولو كسواني الأخلاء في الدنيا والآخرة أو كان بوجايو لا ينبي سبما وتاتولين وبرا وشنجو القيامة. ولو ني الأخلاء يومئذ بعضهم لبعض adowun illa almuttaqin, ota to le ni won bara won se afa won to se pe beru olohun oba lo so won po abi oba Allah subhanahu wa ta'ala kushwa min almuttaqin.
laipe yi ko to di pe awo masalasi ni ansoro kekere kan kuya mo ti dekaduna na ri lawon asiko kan mo ti pe die iranti precisely what college you between 2008 abi 2009 lo mi iranti so kan awa fa wa Sheikh Abu Nasir mo wa ni kaduna ngba na so but mo kan ri awon apa kan ninu awon mo ya bo ya ro awon Abu Sekina ta won ko kan ba won sugbon yani ni jonna laysat bi hadhihi as-sura ke se papa julo ninu awon ori pa awon eni ana ohun na ni wi pe ti eri okanu awon salaf Sufyan al-Thawri oni idha samaitum bi ahli sunnah fil ibuwo to wa guru abo wa ni buyo o wa guru awon ma ya ta won wa ni ibuwo tete sari tete ko salama si won to ba le debe tori pe ma aqalla ahli sunnah kila fese awon tin to di sunnah nabi mo lo to won kere won kere mo ro pe labe akori ti won ni ka fi bara wa soro ni won se era ku mo ki sheikh mi e ma binu tori olohun oro mi ti fe ma o si oro ina ye kin ti bere asallallahu ajziyakum khaira sheikh abu mus'ab al-masri asallallahu yaktuba ajrakum wa yazidakum min fadli mo ki bugu eyin mashayikh wa lapapo mo ro pe naktafi bima shar'a Allah lana min at-tahiyya agbatito pelu gbolohun assalamu alaikum ti motiwi ela ko ma binu mo ro po won lo ba kiki won na ni kiki ti oluwa se leto fun wa ka ma fi kira wa laye nbi koda ko mo sibe ta ba lo site kilawi kiki awon assalamu alaikum ahla diyar olo tun wa ni ko tan sibe o be ba tun wa dari sodo mi òun náà mo bàbàrà fún yín tahiyyatuhum yawma yalqawnahu salam ẹ bá ń gba títò pẹ̀lú kíkì lẹ́ẹ̀kan sí assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Náà ọ̀rọ̀ tí wọ́n ní ká fi rán ara wa létí níwọ̀n bá sìkò díẹ̀ òun náà ni ọ̀rọ̀ òjíṣẹ́ ńlá Muhammad alayhi afdalu salati wa atammu at-taslim فيما ثبت عنه من حديث أبي هريرة رضي الله تعالى عنه النبي ني بدأ الإسلام غريبا وسيعود غريبا كما بدأ واني فطوبى للغرباء أري الغرباء من هم الغرباء لكبي أفهم سيسو kini tuma hadithi arujishan la Muhammad alayhi afdalu salati wa atammu taslim anabi ni bada al islamu ghariba islamu la'allana naqif ma hadha al hadith bi'tibari al faqarat allati ihtawathu aw ihtawaha awon gbolohun tadisi ko sinu boya ka dunbe boya be na ni kati salaye won ba ti oba Allah ba yonda fun wa orin le ninu oro anabi anabi ni bada al islamu ghariban islamu bere lajoji ajoji lo wole wa sayaudu ghariban itun seribo wa dajoji anabi wa ni fatuba lil ghuraba aki awon eni to ba je ni ajoji nigba na tuba lil ghuraba nigba mejeji al ghuraba nigba alakoko al ghuraba nigba gbeyin ti won ma je ni ajoji anabi ni awon ni aki won orire fun won min atib ogoro awon ni ma kada ka eja du ni bi awon faqarati ti hadisi ko sinu bolohun badaa al islamu ghariba bada eri tin ba ti kose
àwọn bàbá mi tí ó bá mi wo ẹgbẹ̀ mi ṣẹ́kẹ̀ mi sí ẹ dákun ṣe mú ogun lọ́wọ́ tẹ́ fi ní má kọsẹ̀ afkan ọkan la. So albidaya bada alislamu ghariba, islamu bẹ̀rẹ̀ lajoji. Bóyá ká sọ ìjókòó ìdí ìjókòó mọ̀dárásà, islamu wo lànàbí gbà lérò? Anabi ni bada alislamu ghariban, islamu bẹ̀rẹ̀ lajoji. Ìbéèrè tó súnmọ́ tó yẹ kó jẹyọ bí ọ̀rọ̀ yìí ni pé ma huwa alislam alwarid fi hadha almatn fi hadha nas, kí ni islamu tó bẹ̀rẹ̀ lajoji? Ta bá béèrè lọ́wọ́ mùsùlùmí wípé islamu wo lànàbí rí fàásì, naam ẹ̀yin mashayikh, islamu wo ni? Naam, o simple, islamu wo lànàbí ni yóò bẹ̀rẹ̀ lójoji lajoji? Òun náà ni islamu ti ta ní mú wa? Ojúṣe ńlá Muhammadu alayhi salatu wa salam. Wa huwa alislamu alladhi sara laqaban laqaban lil muslimin, òun náà ni islamu tó padà di alajẹ atẹmọ fáwa mùsùlùmí. Torí kò ṣeé ṣe kéèyàn béèrè pé àwọn ànábì ọlọ́run ọba tó síwájú kí làwọn ṣe, kí ni wọ́n ṣe? Islamu ni. Kí ló wá dé tó jẹ́ pé ta bá ń dákọ islamu lọ́pọ̀lọpọ̀ ìgbà, lọ́pọ̀lọpọ̀ ìgbà ni o, ìtagbàlérò òun náà lẹ̀sìn tó jíṣẹ́ ńlá Muhammadu mú wa alayhi salatu wa salam. Ọ wá yẹ kí mùsùlùmí ọ mọ̀ wípé kí ni yàtọ̀ láàrin alislam alladhi jaa bihi nabiyuna Muhammadu sallallahu alayhi wa salam, islamu tá nabi mú wa, walislamu alladhi jaa bihi al-anbiya'u wal-mursaluna qabla. Kí ni differentiate, ta fẹ́ differentiate láàrin islamu annabi àti islamu àwọn tó ṣíwájú? Naam, bó la ṣe fẹ́ ṣe yàtọ̀? Ọ̀dà la ọ̀kọ́lá kan ilú tabarẹ́ni tó sọ̀rọ̀ pé bada alislamu, islamu tán gbà lérò yín àyín náà, ó lè bí ni islamu àwọn ádámọ̀, islamu nuhu, islamu ibrahim, islamu daud, islamu isa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Torí pé kò rújú nínú àwọn ayat fil quran tí ọlọ́run bá jó yé wa pé gbogbo àwọn ànábì ọlọ́run islamu làwọn náà wá ṣe. Nígbà tó ọlọ́run bá ní ń sọ fún ibrahim tó ní ithkola lahu rabbuhu aslim, kí ló wá wí? Qala aslamtu lillahi rabbil alamin, ó sì ní mo ti di mùsùlùmí náà nù fọba tó ní gbogbo ayé. Ṣé islamu ni bada ghariban? Àbí ngbà tí ọlọ́run bá ní am kuntum shuhada إذ حضر يعقوب الموت إذ قال لبنيه يا بني ما تعبدون من بعدي قالوا نعبد إلهك وإله آبائك إبراهيم وإسماعيل وإسحاق إلها واحدا وكنواوي ونحن له مسلمون. أسجى مسلمي فبالألوى سبحانه وتعالى ṣé islamu yẹn ló wà nù àdísì ànábì tó wà nù sọ̀híhù muslim àdísì àbí òrera tó ní bada alislamu ghariba? Ọ̀dà báwo la ṣe fẹ́ ṣe yàtọ̀ tí islamu bá wà nínú nasu alquran, àbọ̀ wà nínú nasu àdísì ànábì láti differentiate pé ewu ni islamu méjèèjì? Ọ̀dà kò rújú, ó yẹ kákọ́ mọ kí ni àwọn tó pa méjèèjì papọ̀. Alislam òun náà ni ẹ̀sìn tó wá látọ̀dọ̀ba Allah subhanahu wa ta'ala, tọ́lọ́hún ò sì ní yọnu sẹ́sìn mí yàtọ̀ sí islam. Ṣùgbọ́n islam ala nawai, ó kún sọ́nà méjì, èyí táwọn ànábì ọlọ́run ọba ṣe tó síwájú àwọn ànábì ọlọ́run àti àwọn tó tẹ̀lé wọn èyí tó lékè inú ọ̀rọ̀ nù àtàwọn tó gbà fún wọn mùsùlùmí làwọn náà, bó tiẹ̀ jẹ́ pé nbẹ nu àwọn onímọ̀ tó ní rárá. Lẹ́yìn àwọn ànábì ọlọ́run àtàwọn ọmọ wọn tó bá jẹ́ tó bá tẹ̀lé wọn nìkan ni wọn a lè pé mùsùlùmí, ṣùgbọ́n orúkọ yìí ẹnìkan kan ò jẹ́ bẹ́ẹ̀ mọ́ lẹ́yìn àwọn ànábì ọlọ́run. Àtúnfi ànábì àtàlẹ́ ọmọ rẹ̀ ọ̀rọ̀ ìmáàmù sùyọ́tì nìyẹn,
ninu fatawa awon al-kubra won du won si ko eri ti o ni ti o le ni ti o di ni 20 logun wi pe tamati idha warada lafudhu al-islam ti gbolo islam ba wa ninu al-qur'ani ninu sunna ko tuma si pe gbogbo awon ijo anabi to si waju yen na lo ko sinu o won leyin awon anabi yen nikan naam awon gba ama ka so pe awon to te lawon anabi won na ama ko won ni muslimi won ni rara alumma yi nikan lolohun o ba fi ke alumma shalla muhammad alayhi salatu wassalam sugbe to leke ohun na ni oro sheikh al-islam ibn taymiyyah alayhi rahmatullah dhakara dhalika fi iqtida'i siratil mustaqim ati fatawa ipe rara o islam pin meji al-islam al-am general islam ouna ni al-istislamu lillahi bit-tawhid ken ya jupa ju shele fo ba Allah pelu tawhid ati inqiyad ati tela nabi to olohun oba gbedide nigba na gbogbo awon to ba tele won atanabi yen atawon jore muslimi la won na o ohun lo leke sugbon yi to pada di alaje faluma yi koda won ti se muslimi ta ma gbo wi pe kan kan woni kini won eyin musliminu awon nan se kini o yatabarrauna min alislam won e pa pe mara e en ti se musliminu zo pe kini kan eyin muslimu ni yen eyin le man se yun to pada di alaje to pada di atema to wa di in to je wi pe ohun ni idha utliq ta ma fi ni muslimi ايتو واسلا كايو مني اونا نيو الاسلام الذي جاء به نبينا محمد صلى الله عليه وسلم اونا سني اوغون تاتي ماين نغباتي جبريل وا سودو النبي توني اخبرني عن الاسلام سلايتي جي اسلام فومي كيلو كافون شهادة ان لا اله الا الله وان محمد رسول الله وتقيم الصلاة وتؤتي الزكاة وتصوم رمضان وتحج البيت اموري غمارا نوي الي اوني اون تالي في سياتو نيغبا تا با ري غلوهون الاسلام يلا نينو القران ابي نو سنه اجي كما انا تي بي او سي سي بابا جولو نينو القران كو جي وي بي اسلام عامني كلا في ما سياتو اي ohun na nigba to ba se pe aya yen siaku aya yen aya ti nso yen nsoro nipa awon anabi olohun nsoro nipa awon ti won siwaju awon yi un general islam ni tolohun ni ohun onigba wa man yabtaghi ghayra alislam dinan falan yuqbala min biyan bayi se esin mi yato si islam lesin gbolohun islam ya yin se amu ni abi khas olohun ti yen bayi se esin mi yato si islam ni esin olohun ni falayin yuqbala min ohun oni kusin to le difikun osiru wahala to le se e ti o je pile na ni islam mejo lo fi je pe bi yen o ba ti ku ni muslimi eyan gboro so pe a le so oro olohun ori be bi yen bayi wi be oro re buru ni waju olohun anabi ni o ti di ewo gbogbo emi ti o ba fi ku ni muslimi ninu awon ti yan le se kini ti yan le se pe omo na ni ti o ba fi ku ni muslimi to ba da loju pe ko se muslimi ku ko se islam ku se mo pe oro to le ti e soro to fuye ohun ni kiyan pe enikan to ti ku ni omo na abi kiyan pe lo ma aljanna yato sawon ta nabi pe lo ma aljanna yato sawon ta nabi pe lo ma na awon mi ku tanabi o se ni huwa finnar bo te je ko kere ama won to se kini to shahida shahida lahum bil janna ta won nabi jeri won ku lagbaje won mali janna ni ko hadis to gbajuma al asharatu al mubashsharuna bil janna o tun wa ka won mi lahum occasions ka kere nta fe lo ohun ni pe bo se lewu to hun be na lo lewu keyin o ku ni keferi ko tun ma ni a le so sise re o o gbìyànjú nú ẹsìn o gbìyànjú náà o abẹni tó ṣe pé ó dá wa lójú wí pé islam rẹ ti bàjẹ́ ọ wa kú lórí bíbàjẹ́ islam rẹ yẹn ẹ̀ńtàkọ́dọ̀ islam rẹ ti tú bá lọ́wọ́ láti máa ń já
o ti ja islam re pelu awon nawaqidu al islam iru eni be imata ala dhalik to ba iku lori e iru eni be niyan so pe ko sin to jo ma na ni leyin eleyi ewu nlanla ni ki muslimi o pe omo ya re ni omana boya ka mo ya ni o wa ku awon nusus awon hadisi kan wa abi aya mi wa ninu alquran tolo won mani eni ba se nkan bayi omana ni eni ba se nkan bayi omana ni gege bi hadithu to gbajuma hadithu aliftiraq awon yo pin yele yele to ba digbe yin aye oni yehudi o pin nasara o pin oni alumma mi no o pin so ummatu alijaba ke se pe awon umma ati yehudi ati muslimi anabi ni won o pin o wa ni kulluhum finnar gbogbo won ni o ma na afe yokan ibe na ti yo alfirqatu annajia bi to won ti yonu gbolohun yi eri alghuraba ti won ni ki amenuba ninu awon alaje won boya lo won na wali ti adebe awon ko ni at-taifatu al-mansura ninu hadithu muawiya ibn abi sufyan la tazalu ta'ifatu min ummati mansura ninu lafdhu mi mansura olohun o boran awon se at-taifatu al-mansura awon ito wa lori aha nabi niyen ibi ta ti lo ohun ni wi pe muslimi abi to ba ku ale ko siru ese to le se a ma toro aforijin fun ni ko siru ese to le se ko si siru bidia to le ko si ta ni toro aforijin fun afi ta ba ri pe bidia eleyi o ti yo yan ko ninu islam to ba se pe bidia eleyi o ti yo ko ninu islam lokun gba to se pe bidia re gravity re bo se to ki se pe o ti jade ko ninu odi islam atora foriji fun aki a se kini asin ni lana muslimi bo se wari be na ni a le so pe lagbaja yi o ma le janna ni ba se le pe ya lo ma na to ba ti je muslimi be na ni ko sise ere ti yan le se ta fi wa ni e won leyi automatically janna ni qada law nataqa bi kalimati shahada to ba wi gbolohun la ilaha illa allah ba tin kutan kila la se kila kini ta wi ani aran kan pe pelu ogo olohun a ba se yanu aran kan wi pe o ma le janna ni tori pa won apere ta nabi ni ti yan ba iri wi dakhala al janna yo wal janna ata won apere mi na ti won ti ta ti ti won ti salaye fun wa ri so gege bi ki jebinu e ko iwaju re o lagun ata won orisirisi isesi mi ti yan le balo sal kiyama abi ori se ri se ta nabi sallallahu alaihi wasallam ni tolon ba feran eru istamala olohun o lo awon sabe ni bo olohun o se lo olohun yo fi se se ko nge kan ise won kan mumule mi e ni boya joko esin boya joko halako boya esin olohun ohun o si ni mo pe bo won o se bo won boyo jo sumo bi o si jinana yo wa do lori e ti o fi lo bo olohun olohun ni lonu bi sa ti lo awon apere daada po sugbon sibe sibe kora ki yan ma kinun lowo ko fori kan le ko si ba be lo se pe yan ka pe Allahu akbar huwa baina yadi rabbi faqubidha ruhu won si gba emi e nigba tin to tun wa wa ni fi ashrafi al ahwal baina yadi rabbi subhana ise si to to daju to tori pe bi yan ba ruku bi yan ba gbogbo ni mimo ti yan ba wa ni bi halu as-sala ti yan kinun lowo gbogbo pe nigba ti yan ba fori kan le ninu hadith anabi o ni asiko un le yan sumo lohun oba ju tori pe bi to lore ju wa jo meni to lore koda ki ojo ma ro nisin kategun ma fe nbo le yan ma koko defend nisin kategun ma fe ke yan ma fo bonu e ma je kategun o fe sinu mi awon o pe kini se leyi ni
amọ kini o ma bo oju ina ni bi yan fe wo yen bo le ko wo oju ina ni bele ohun na wa ni olon le won fin kanle kin yan wa wa lori kanle be kemire wa bo to ani alhamdulillah ko to share ni se lowo aniran kan ni aniran kan fun ni bi ta ti lo ohun na ni bada alislam ghariba islam o bere lajoji o bere lajoji ki wa ni islam to bere lajoji ohun na ni alislam alladhi jaa bihi annabiyyu sallallahu alayhi wa sallam islam ta nabi muwa ohun na ni tuma islam ni bi hadisi ugwala ma ki lo sele gba ta nabi bere dawa wala to le ah laarin awon laruwa wa awon ni mimo won ma pakesi kan ni aye yi nigba ta awon yan ba complain gege bi awujo wa loni iko ya ah bo la awujo yi ri eh se esin si se la awujo yi ko si fokan bale iya nje awon eyan awon ti o rise awon ti bi npa elomi o ti eri tesin ro mo ba ti esesin iyan ti dajoji soro alislam ghariban wa soro ahluhu ghuraba awon elesin won ti dajoji laarin awon eyan eyan wa ni wa istihash eyan o san fi pe ah seyan le se kini eh sesin si se bayi o ma ni pada si bi tan islam lana tori pe eni to le mo bo ni nkan yen ri toto eni to ba semi abi to ba gbo orun oru se si yen ohun lo le mo gba ti anabi gbe islam de ko si bi ti won tin se islam lori le ni gbogbo aye so fi aljahli aljahla gbogbo ti yen le so pe aimakan nipa esin aimakan nipa iwa iwa aimakan nipa sesi nipa rori nipa kolon to wa gbe anabi dide laarin won wa huwa alwahid ti won wa bere si pepe si kulu la ilaha illa allah tuflihu ti won fun lawon orisirisi esi pe ajala alihatan ilaha wahida inna hadha la shay'un ujab pe si gbogbo awon orisirisi oba kinikan oba tala oba sango kinikan yi o wa ni ka da gbogbo enu ka wa so de yokan to fi je pe gbogbo isoro to jise nla muhammad ori alayhi salatu wassalam atawon ti won gba fun leyo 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 pelu inera ti won ri ohun na ni bidayatu alislam ibere islam tanabi ri fasin bi bayi tanabi ni badaa ghariban obere lajoji obere lajoji ijajoji re ohun na ni pe awon asiko ti lo awon agba ti lo ti won ti yi ilana anabi ibrahim pada ti won safiti ara won si iya won ara maka awon orun kan run ninu awon esin won se bi won se aji won si man se umura won si se i'tizaz bi makkata al mukarrama papa julo beiti beitillah ile olohun oba yen won babara re koda won tun ni ona ti won fi pin mara won lowo pe awon idile bayi eyin le ma toju e tawon yen se nwa gbogbo ile larubawa won se aji kódà ká nabi sallallahu alaihi wasallam kó tó dòjíṣẹ ọlọrun kó tó dà nabi ọlọrun ti pẹ torí wọn sì mọ wípé látìgbà tí nabi yòlá ibrahim tó jẹ babala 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 àwọn òun àti ismail tí wọn kọ ilé náà inú nǹkan tí ó jẹ ìpìlẹ ilé náà ni ká máa ṣèjọsìn ká máa rọ kìrìkàì ṣùgbọn oríṣiríṣi ti ṣẹlẹ generation upon generation kó tó wá di wípé kò sí nǹkan kan tẹ́lẹ̀ pé ní islam mọ́ èyí tán láwọn ń ṣe gan oníkálukú ń ṣe bó ṣe wù ni
nbe ninu won kodo obirin ti o se tawafu ni hoho ipe ata lohun to won tun ma ile olohun re ko fe kan jara won si hoho ko won yeye o ti di esin rori yato sawon ebo Amr ibn Luhay al-Khuzai to won lo si Sham to wa ko ebo wa si Makkah gbogbo e ti daru gbata nabi wa de tin pepe si la ilaha illa Allah tin pepe si tauhid to won ti gbogbo awon nkan t'Olorun oba ma fi nke awon nabi re nipa ipile won nipa semi aye won nipa itan won to mo ti won si npe anabi oro nbo wa be tabaranti gbogbo won gba ipe anabi rajulun salih eni reni to ba wa se wi pe o nse la Muhammad o mu islam yen wa bo se mu wa nsin se fun rara re ti o pe elomi si ni wallahi ko ni ju pelu awon ara Makkah a pada debe pe awon manhum al ghuraba awon la pe lajoji e bo se wa ninu musnad wal imam Ahmad to so wi pe alladhina yuslihuna ma afsadahu nas awon ti o ma se atunse nta won eyan baje tori pe oto ni as-salihun awon to da lo fi je pe lopolopo awujo te ba re ni re so pe ko lori ara re na ni yo wole yo kirun re se kini kan o la ma na o ni wa yo ki awon eyan o ka ruko ma feran re e je ko bere si pepepe e ja beru olohun isesi yi o da ijona lo bere si o bere ota ni ninu pe e se lo fi je pe gbogbo isesi ti won ri pelu annabi oto ni salihu oto ni muslihu oto leni ri oto leni tin pe awon eyan seni ri awon eyan tun ni aghrabul ghuraba awon ti won tun je ajoji ninu ajoji gege bi al-allamatu ibn al-qayyim e je kama lo pelu fakra kiniye fakra hadisi al-islam bu shi wa bere ri ko to wa di pe leyin awon asiko ma to ga laarin awon eyan to wa di pe islam wa di awon sahabi pada wan doubt pe ah se islam yi si le se nkan mi si le ba mo bayi loto awon to je kibaru amu se nbo laarin asiko won won mo bi ana islam se nbo sugba won to se pe boya le pe won ni ausat aba won sigar katatu wala won atfal se mo pe ba won ni ma se man pe awon sahabi sona merin awon kibaru nbe awon agbagba ba sora Abubakar Umar yen ni pe awon tan ti gba islam ti pe awon kan be aarin sahabi ni won awon na gba islam sugban igba ta won gba islam si awon ti gbogbo e si tun dobe nigba yen sugba won na won se kini o won gbianju won jagun papa julo ogoro awon ansor ogoro won ausatu as-sahaba ni won ogoro won ko to wa ka awon sigaru as-sahaba awon makekeke awon ti won be mature gege bi abansor Abdullah ibn Abbas abawon Abdullah ibn Zubair won pa won kan ni atfalu sahaba awon pin ni sin sahabi awon ti won te awon oda nabi ma suba nabi da won ma won kere gan gbogbo won na sin ni tashmaluhum as-suhba aw yashmaluhum ismu as-suhba gbogbo won na ni ije sahabi o ko won sinu bolo won ba se ke won niyan ta ba ti pe yan sahabi ouna ni man laqiya nabiyya sallallahu alayhi wa sallam gbogbo en to ba nabi pade mu'minan bi to si gbagbo wa ma ta'ala dhalik to si kulori imani ibe la won question ko ti wa pe awon makekeke so won a wa la awon makekeke won ba nabi pade won ni bi mujarradi pe oju anabi gan ni won bayi koda ba won na gan ni anabi bi won ma o me ke man kan ti amote e gbe lowo gbogbo awon ta nabi sallallahu to to se kini won to fun won la bidun je aba won sabe ma si man jowere pe ki to anabi o kan enu oma won ta npe ni takinu yen gbogburu won yen sabe ni won ni bi apapo
ṣùgbọ́n kì í ṣe bí ẹgbà wa o ta bá tún sọ̀rọ̀ ẹgbà wa dc kéèsì mínú torí pé gbogbo àwọn yìí wọn ò lè gba ọ̀rọ̀ wa lọ́dọ̀ ànábì ọmọ mi ìjọ ọmọ ọdún kan lọ omi ìjọ ọmọ oṣù mélòó lọ tó ń ṣe ọlọ́run fi jáde láyé sallallahu alayhi wa sallam. Ibi tá a ti lọ òun ni pé ìgbà tí islam tó rí ẹsẹ̀ walẹ̀ tán tó gbòòrò tán ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn sàábì mi ní ń ṣe mọ̀ nígbà tí ànábì bá fún àlùmọ̀ yìí ní rò pé ẹ wo bó ṣe rí lónìí ẹ wo islam bó ṣe rí bó ṣe dùn yìí ń tún padà bọ̀ wá oko àná ń bọ̀ wá di bẹ́ẹ̀ ṣe ń rí ìnira lánàá yẹn ń bọ̀ wá bẹ́ẹ̀ ẹ wo hadithu jabir nínú sahih muslim hadithu tawil gba tá ànábì ṣe hajj tó wá rí àwọn èèyàn jabir ní bẹ́ẹ̀ bá wọ apá ọ̀tún ànábì àwọn èèyàn ṣú lọ bẹ́ẹ̀ wọ apá sí ànábì àwọn èèyàn ṣú lọ níwájú ànábì yẹn ṣú lọ lẹ́yìn àwọn èèyàn ṣú lọ ó wá láwọn wà ní ibi tí ànábì wọn ṣe pé ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ànábì ń kálukú wọn wò pé òun dà òun ṣe ọlọ́run dà ntí ò jẹ́ káwọn onímọ̀ orí kó jọnu ipe tara lè pè ń sàbí ẹ lè gbọ́ ní àwọn onímọ̀ alẹ́dínà sọ́nà fòfin sọ̀hábà gbogbo àwọn onímọ̀ tán kọ̀rọ̀ nípa sọ̀hábà so bíi bagawi àti ibnu manda àti gbogbo àwọn onímọ̀ kó tó wá wọ́wọ́ gbẹ̀yìn alisọba libni hajar alistiab libni abdulbar kò sí ẹnìkan kanú wọn tó lè sọ pé òǹkà wọn sàábé báyìí ni wọn torí pé kí ni definition sàábé òun lẹni tó bá ànábì pàdé ó sì ṣòro pàápàá jùlọ lásìkò hajj ẹlòmíì máa ń gbìyànjú pé bíi 100,000 tẹkẹrí bí ni wọn kà gbìyànjú ni pé wọn 200,000 kí ló fà ni pé ìgbà táwọn èèyàn gbọ́ tí ilé tó kó ipò ń ṣe ọlọ́run fẹ́ ṣe hajj ẹ mọ́ gbàgbé ṣe mọ̀ pé a ti sọ pé hajj tẹ́lẹ̀ wọ́n ń ṣe lọ́nà ẹ̀ bọ́ àwọn èèyàn sì ti àwọn oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ kọ́dà àwọn lárúbáwá káàkiri nílé ilé tẹ ilé rò ṣe mọ̀ pé nínú àwọn nǹkan tí lárúbáwá dé lórí ni pé aláǹgọ́ àti wa òun náà aláǹgọ́ àwa wọn ò gbàfẹ́ lómi àdúgbò wa inú ilé wa olórí pọ̀ nínú àwọn ìpín yẹlẹyẹlẹ nínú àwọn tí islam wa sọ wọn dì nìyẹn ìgbà tó wá rí wípé ẹlòmíì ń sọ pé àwò ọlọkùnrin ọmọkùnrin tó dìde lárúbáwá tí ń pèpè sẹ́sìn pé ó lẹ́sìn àwọn bàbá àwọn òṣè tó bá jẹ́ pé òun ní padà ń lékè tọrọ rẹ̀ ń lékè ìyẹn ni pé laukana amuruhu mansura tánà ṣe ọlọ́run bá dé bá àwa náà padà jọyìn rẹ̀ àwọn kan bẹ tán ta kété báwọn létà ń gbà tá ànábì òfìdé madina tó dipò ogun bá dárí sẹlẹ̀ ogun uhud bó ṣe dipò àwọn ilétò wọn wá ń wá gba ìsìláàmù nìyẹn wọn wá ń wá sí madina àmọ́ kì í tún ṣe gbogbo wọn àwọn mi wà wo nílùú wọn wọn ni láti ìlú báyìí wọn àyàn bí èèyàn 15 èèyàn 10 èèyàn 5 ẹ lọ kọ́ ìsìláàmù wa lọ́dọ̀ ànábì tán bá wá darí dé àwọn nígbà míì ẹlòmíì àlọ́sẹ̀ kan ẹlòmíì àlọ́jọ́ márùn tán bá wá darí dé wọn kọ́ alukur'ani ẹlòmíì àlọ́sẹ̀ méjì ẹlòmíì wọn wá darí sọ́dọ̀ àwọn èèyàn wọn wọn máa lọ kọ́ wọn ní islam ṣe ń pẹ́rù àwọn èèyàn wọn yẹn wọn ṣe sàábé àwọn tán sì ràn wá àwọn jẹ́ sàábé gbogbo wọn sì ń bẹ nínú gbèsè ayé kan náà wọn ń bẹ lásìkò kan náà àwọn bàbá táwọn ní àwọn olè lọ lu àlè lọ madina àmọ ẹjẹ yẹn àwọn ọmọ ibẹ yìí náà lẹẹmọ ṣàlàyé ẹsìn fún wa tẹẹsì jọdọ ṣùgbọn ìgbà tán wà gbọ pé ń ṣe ọlọrun fẹ ṣe hajj náà bá ní torí pé àwọn náà ti ń ṣe hajj tẹlẹ hajj ẹ bọ mọ pé bóò ni yóò ṣe ṣe gbogbo wọn ṣe wá from everywhere nù òun ló fà tó fi jẹ pé majority wọn yàtọ̀ sáwọn tó wà pẹ̀lú ànábì àbáwọn tó ti wá rí ẹ̀kan tí wọ́n rí ànábì náà nù ló fi jẹ́ kí wọ́n wá nága ànábì wá ní aleikum bi sakina ẹ ṣàṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó fi jẹ́ pé ànábì sì wà lórí ìrànkúnmí tí ohun rẹ̀ ń káàkiri níta fẹ́ lò òun ni wípé bí ó ń kálukú wọn tí wọ́n wò pé allahu akbar islam rè ẹ̀sìn òdodo rè tí wọ́n ń gba inú dúndùn pàápàá jùlọ nírú ìṣẹ̀lẹ̀ yẹn kí wọ́n sọ pé wọ́n ṣàyẹ̀ ọdún gàrí bá ní tó ń bọ̀ wá di yóró yóró
itumbo adi yoro yoro ohun lo fa okan nu awon sabi anabi ziyad ibn labid ziyad oni dhakara nabiyyu sallallahu alayhi wa sallam shay'an min awani dhahabil ilm oni jokan ohun wa hadisi yen isnaduhu sahih wa fi sunan ibn majah wa ahmad wa ghayrihuma oni anabi nsoro kan ohun na wa pelu anabi anabi wan salaye nkan ti o sele si ma ni gbeyin aye tayiba nlo sopin idha qataraba zaman ewo orisirisi oro anabi to po lori agbanrin yi pe ti gba ban tayiba nlo tiro le aye ti ban sunmo ni wan so pe ima yo pada kase nle ninu awon guruba ninu awon nti o sele ni gbeyin aye ni tayiba nsunmo irole aye ba nsunmo ohun ni gurbatul ilm ti ron ba ni ka de bi fatuba lil guruba gurbatu ahli al ilm ima gan dajoji nti mo fe pa kesi laarin yi tanabi ni bada wa sa'udu ghariba anabi wan sala yi pe imo pada diba yaqillu al ilm wa yafshu zina zino wa po yo chipu ju ala ali gan lo e ma wo gbo awon oro tanabi man so pe to ba di gbeyin aye tayi ba nsunmo nkan bayi o sele butaje pe leyin un na bi o ye ka soro debe wasayudu ghariba inshallah to kolon kona wa leti kini tun oro yi opolopo re pe nkan ti o sele yen ni pe irada olohun oba alqadariya alkauniya ni ke se pe ke ma fi se ri pe anabi na din ba dili gben aye zina osu yo fan ka ke aloku ehin anabi ti so ke a ibi ka ma se nsonu se tun ma re nu ipe anabi na kuku ti so eri o leri ipe to ba ti si digben aye se ntan winu se pe yan le se re de be lawujo wa loni tori pe were ti po wallahi were ti po olomo ya wa were ni ola ajo kan soso olohun ke si gbe ni tin rin lo ja lo ya e wo bawo yen se nfesin olohun o ba se re e wo se ye yesin olohun kini tun ma fasayudu ikhbaru nabi sallallahu alaihi wasallam bima sayahulu ilayhi halul muslimin fi akhiriz zaman nti o gbeyin nti o mo sunmo ti islam o ma da to ba di gbeyin oro oro ziyad la fe so ziyad wa ni o nse olohun bo ni o se possible oni baina aidina alquran naqra'uhu ti se pe bo o nse olohun iroro weleleyi ayo ri bayi nkankan tan ka alquran be laarin wa wa nuqri'u abna'ana awon o si ya ngbiyanju awon ma wa an fi won sile ko alqurani an fi won sile wo pe kini eya emoju tesin lati keke ni muslimi ti ko me lesin a diwo a jawo e woro ti ziyadi so o oni wa yuqri'uhu abna'una abna'um tawon omo wa na tun awon na atun so fun pe e se ri be se e ma ye lese oni bi ilapa ojo na wa bayin na ba bi ma be ba dagba awon mo yin e ko won la alqurani e moju to won oni nse olohun oro yi o se mi le mo bo le sin yo si wa dojiji bo ni mo se ku nle anabi ni thakilatika umuk eri ninu awon asalarubanu ituma re ni pe faqadatika umuk ni ogere nu tani ya re si safeku re sugbon ke se ibunu asa gbadan pe so pe se le imagine se bayi e ma fe so so mo ro to mo tin se o kini n wi ki lo n wi ituma re nu kini n wi ki lo n wi anabi ni wa inni la uraka min
ahli ilmi aw la uraka rajulan min ahli ilmi fi almadina te ma sin so pa won eyan gbianju ninu ma ibi mo ro pe wo wa nu won now ninu awon tin ti ah mo soro pe nkan o sele o so pe ah bo jo se sele am ka qurani awon mo ka qurani awon wa no ti mo pa awon mo wa ah generation mo lo lori daada ni o se olohun ah olohun mo jari to ni ah ibi mo ro pe wo wa nu awon ti ninu awon iyan ti mo mo pe وهذا يدل على منقبة هذا الصحابي او توما سي بي نو اوان لولا نو اوان صحابي رو بي امو مو سي رو بي ووا نو اوان تين بي يجنو ما يعني بي تلو مي با بيري رو او ني با نبي سي با وين يالو لارو با وان كون او دي يو تو سي مسالا سي لارو با وان مي او دي يو فوان نبي لارون يو فوان سو لارون خير خلق الله نبي او سي ني افيلة افيلة e file won o le to si o darba wa mi sa be mi o si ma kirun fa won yan yo ma ka suratul baqara anabi o ni e fele ile yo si ma ni afatanu anta ya muaz so fitina ni woni so wa le yan ni oni ya'ibu hadha wa yuqarribu wa yahtarimu hadha so hadha huwa al-ilm hadha huwa ar-rasul tori pe le yi eleyi o ti di pe ah level leleyi pe mo on fitina ni oni to ba ti kirun fa won eyan ebi won ni fi sala muaz yastamruhu bi kathrati tilawati alquran ti man ka alquran inu re odun lo bere ba qara lo bere anabi ma jun fitina o won fitini yan ni oni ma tani ka salama leyin re irun mani suratul baqara wa huwa bayna yaday rabbi wa huwa yusalli wa yutilu fi sala anabi si pe lo fitina tori pe kini level imo ti e o ti e ko wo pe awon eyan o wo pe sede fun won se kini kan eni kan se nto si masalasi anabi si ni da'uhu da'u te ba fe bawi e bawi pele ito ninu masalasi tori pe kini eyan ba yan lo pelu level bo ba se ri ni ninu awon eko anabi sallallahu alaihi wasallam bi ta ti lo ka ma ya anabi wa ni mo ri o pe ah oni mi ma ni o pe wa nu awon anabi wa ni alaysa hadhihi alyahud wan nasara yakrauna at-taurata wal injil awon yahudi ti won ko pa ma yahudi ni nasara ni laarin wa yi se won ma ka taurata ni won ma ka injila ni ewo lori tan lo ni se nbe ewo lo jomo se won yahudi wa yahudi wa loto taurata wa loto ni injila wa loto harrafu wa badalu otoni tira olohun otoni lana tolohun ba fe tawon nabi won mu wa otoni tan ran aluma ina bo wa di be anabi wa ni fatuba lil ghuraba amadada oriri awon afani tuba otuni tuba lahum wa husnal ma'ab tuwanu alquran woni aljanna igbeyin ayo ni oje ti won lo to le le laye na sugbon aranse oje ti won olorun inna lanansuru rusulana walladhina amanu fil hayati dunya wa yawma taqumu alashhad aran won se laye lo to le le o tori ko olorun ba ni ahasiban nasu an yutraku an yaqulu amanna wa hum la yuftanun iradaw wa laqad fatanna alladhina min qablihim fala ya'lamanna allahu alladhina sadaqu wa la ya'lamanna alkadhibin olon fe ma awon olododo eyan yato si awon ti won ise olododo ibi ta ti lo ouna ni bada alislam kama jadi bi faqra ghariban anabi ni islam bere la joji صلوات الله وسلام عليه بلون الغريب ان كان جوجي وبره لا جوجي شي بوبو ان كان جوجي نا ني او داني ابي بوبو ان كان جوجي نا ني كو دا اري وي بي بلون غربا بلون اجوجي نينو حديثي gbogbo alamọ pe nkan re ni nkan re ni abi na ṣugbọn gba mi
ni bi ma mi e ti ton ma bu gbogbo nkan to ba ni se pelu ajoji ti won ma tabuku re ipe gege bi oro awon onimimo ni bi ma hadith won ni sharru li ilmi gharibuhu e to buruju ninu mo ona ni ma ajoji kini tun mo oro yi Abdullah ibn Mubarak wi be al imam Ahmad wi be عبد الرحمن ابن مهدي ووباء يحيى ابن سعيد القطن أئمة أساطين العلماء أوان مما تيوان بانصر نيبا إما حديث وما صفون يكي إيتو بروجو نينو إما ونا ني إما جوجي ينو دا وان أفعل حديث بويا ياسيبه نسوكي تبات نو دا وان فقهاء فقهاء awon afu ni fiqhu tama pe kan pe wa hadha min gharaibil ilm oni eleyi ninu awon ajoji mani kina gba lero pelu ajoji a ri bi ta fe fi jo ninu pile o kere o bo wa al-alamah ibn uthaymeen sheikh salih alayhi rahmatullah sheikh muhammad ibn salih ibn uthaymeen won salaye hadithi kan nipa adifu omi ti okunrin to ba fi we to ba se pe we janaba ni awon fuqaha ni o leto hadisi ya wa Aisha radiyallahu ta'ala anha o le mi atanabi a ma nwe ni bi igba kan igbe yo kan na ba won nu awon furu masala yen awon fuqaha o mo wa so pe o tuma si wipe teyan ba tin we so yatasaqatu alma umi teyan fin we yen yo ma ta si yo si ko si so di umi egbin ninu awon furu masala yen on wa ni wipe oda ka azumi pe tokunrin ba wetan omi to fi wetan to seku obirin le fi se kini o ohun na le fi wewe janaba awon fuqaha o mo ni ama omi to birin ba fi we ko leto kokunrin fi we se baba ibn uthaymeen wa hadha min gharaibil ilm bia ninu awon ima to jojo jojoji leleyi won se wa bere se tasil so oro yen wa nu murku wa nu sharul mumtin tin ba se mistake won wan salaye pe ninu awon ima to strange leleyi pe bo la won fuqaha ti se istinbatu kini tori pe kilo de tokunrin fi okunrin le to obinrin obinrin Aisha sin ni kuntu aghtasilu ma'iya ajon we papo to tuma si pe o si wa je pe okan wa se sa o pe gba ti baba oni to wa hadha min gharaibil ilm nta wa fe lo ni ayi ni pe badal islamu ghariba bulu al ghurba nigba mi taba ni ka te wa dodo awon afaladisi eyi won gba wa lasiko regede ni tori pe kini e ri pe won pin inu awon min mustalah alayhi ahlul hadith woni pe won pin ma si kini imakan hadisi kan woni hadithun gharib won se pin kan si won na npe ni al fardu won pin kan si okan al aziz okan gbugbu awon hadithu ahadi won sa ma npin si awon orisirisi gba ta ma pe kan si tawatur won pe kan si ahad won wa ni al fard won ma ti to kilo de ta won afa oni mimo ti won ma fi bu nkan ima to ni se pelu ma hadisi ajoji ntan pe lajoji ni wi pe ibn barak oni al ilmu ma jaa huna wa jaa huna ntin je ma ni ma to to gbajumo agbon bi bayi atun gbo tan so bi bayi amo ke yen kan mo strange thing wa ima bu ni nti won gba lero pelu e o wa pekule asima hadith tori pe nti won pe ni gharibul hadith aw al hadith al gharib hadisi to je hadisi ajoji ohun na ni hadisi to se pe boya ni o le je ipile isnadu e tafarrada fine ani de wadu boyi kini isile ipile isnadu se sabi ni abi tabi'i wele yon odawan ahlu alfan
ṣùgbọ́n tó kàn wá ni pé àdìsí tó ṣe wípé ẹnìkan náà ni ó gbà wá ní tọ́ba kọ ìsìnádìí rẹ̀ ká má wulẹ̀ lọ pé bóyá ṣe fardun mutlaku ni àbí ní síbí almuhim ní tó kàn wá láàrin yìí ni pé ṣé wá rírú àwọn àdìsí yẹn ó lè wá algharaba yẹn lè wà nínú àjòjì yẹn lè wà nínú matinu ó sì lè wà nínú ìsìnádìí àdìf ní tó wá ń fa ni pé ó wá tó àsìkò kan àwọn ọmọ kéwú wá ń bízì lásìkò tiwọn látàsìkò tiwọn náà ni ṣẹ́ni gbogbo àdìsí wọn wá sahih gbogbo àwọn àdìsí ó ti gbajúmọ̀ àdìsí kìíní kan tẹ́yìn yóò ti mọ̀ pé àdìsí kìíní wọn wà pé gbogbo mọ̀ táwọn èèyàn ti mọ̀ wọn gẹ́gẹ́ bí àṣà mi tọmọ kéwú mi ò fẹ́ ṣe kí ni yẹtàmọ́ yẹz ọfẹ́ ní ẹ̀ṣà pé àwọn àdìsí ọ̀nkọ́mọ̀ àdìsí ni wá gẹ́bi tẹ́lómi náà fẹ́ sọ pé ẹ máa wo tídì sí náà ìwà yẹn ó sì ṣe kí ẹ̀ mara pẹ̀rẹ̀ rẹ̀ pẹ̀lú ọmọ kéwú mi tó bá katira kan nísìn tó bá wá rí kinní kan yóò kàn wọ́n pé àwọn èèyàn tí mọ kinní yìí wà múra sí i èyí tó sì pàtàkì fọmọ kéwú ní kọ́kọ́ farabalẹ̀ tó bá ṣe pé kinní yìí laukana ilman sahihan haqqa limadha lam yakun mashhura kí ló tí ò gbajúmọ̀ kọ́ wá lọ wò kọ́ wá díẹ̀ kinní pilẹ̀mọ̀ yìí kinní asílù wo lẹni tó sọ̀rọ̀ yìí tó dolé lórí àwọn àìmọ̀ tó ti síwájú àwọn onímọ̀ tó síwájú ṣé wọn wá rí nǹkan yìí ni kí wá ní kinní kan torí pé ìsìláàmù yìí ìyànlè practice ẹ̀ àfi kó jẹ́ wípé èèyàn dó lórí agbọ́nrin àwọn tó síwájú kò sí ẹ̀rí nínú àwọn àṣọ ìṣù ìsìláàmù nù alìsìláàmù pọ̀ tí ń kọ́ ní ìbánisọ̀rọ̀ wa lónìí ìyànlè jèrè nínú ẹ̀sìn yìí kò lè láṣeyọrí lórí nínú ìsìláàmù àfi kó wà lórí agbọ́nrin àwọn ẹni àná ìyẹn wá rí nǹkan tó strange nísìn òun náà pín sóríṣiríṣi o ìyẹn lè rí nǹkan mẹ́tàwọn èèyàn mọ̀ bóyá nísìn ìyẹn wá rí pé àdìsí kan tiẹ̀ wà lórí pé ìkámọ̀ náà ìyẹn lè ṣe lẹ́ẹ̀mejì bí ìyẹn sì gbà téèyàn ń pè rún allahu akbar allahu akbar allahu akbar allahu akbar àṣàdù aláìláha ìlàlá àṣàdù aláìláha ìlàlá irú àjòjì eléyìí téèyàn wá rí pé ó lẹ́rìí ọ̀dà kí làwọn ọ̀rọ̀ àwọn onímọ̀ lórí ẹ̀ ó wá kà nígbà tó wá kà tán wá rí pé ẹ̀rí tó bá ṣe pé ọmọ kéwú tó lẹ́kọ̀ọ́ tó farabalẹ̀ ni afa wa alámọ̀tò ibn al-Uthaymeen ni tó bá àbí afa jágbe látòrí afa tó bá ṣe páfà ni yóò wá sọ fáwọn èèyàn pé tọ kínní yìí ó rinlẹ̀ àfi tó bá ṣe pé ó wà láàrin ẹ̀rí bá ṣe wà mí báyìí kí ẹ̀ka practice kankan torí ó mọ̀ páwọn ọmọ kí wọ́n challenge òun pé ẹ̀yàkùn lọ ṣe kàná ẹ má bínú ìkámọ̀ yìí méjì látúnṣe ni kọ́lẹ̀ mi rò pé ẹ pè rún ni mo fẹ́ lè ṣe subhanahu wa ta'ala àwọn àti mo wá rí pé ẹ mọ̀ ṣé kò ṣe pé ẹ ṣe wà ní bẹ́ẹ̀ ni báyìí ló lọ báyìí ló lọ àmọ́ nígbà míì kí yẹn kàn fẹ́ sọ pé ètò kàn mí ni sunna kò sí tó kàn mí ọkàn dé ọkàn ṣe kó wá jẹ́ pé láàrin àwọn awam àwọn bàbá táwọn ọmọ wọn ò gbọ́rú ẹ̀ rí tó má ṣe ṣùgbọ́n náà láì tó ọba gbọ́ bàbá mi ò jáde mọ́ṣáláṣí ni pé tinubu mọ̀ wá mọ́ṣáláṣí ọ̀rọ̀ wọn èyí mi ò mọ́ mọ́ta gbẹ̀sìn tí wọ́n wá ó ti dá fitina lẹ̀ bá wọn ó ti jẹ́ ó jẹ́ kínní ó jẹ́ ẹni retí fẹ́sìn ríka torí pé kó o tó lè ṣerú nǹkan bẹ́ẹ̀ jíkun ọmọ kínní ilẹ̀ kàìka o kódà ó lè jẹ́ nisbi alwurbatu anisbiya ẹni tí tó yẹ pé ó wà nílé pẹ̀lú àwọn bàbá rẹ̀ ọmọ ẹnìkan nínú ilé láwọn bàbá rẹ̀ ó lè débi pé wọ́n ì lọ mọ́ṣáláṣí láti lọ kí jàmá lórí ó lè lérí tasawufu gan lóòótọ́ ó ní àwọn àṣeṣe tó dáa ó láwọn ṣùgbọ́n ó lè ìkórira súná yẹn pọ̀ gan débi pé kí lọ jàmá kìí kírun tí àsìkò òun máa fẹ́ tó bá wà mọ́ṣáláṣí máa wò pé yóò máa bẹ̀rù pé àìmọ̀ ó sì bó sì ṣe fi kọ́ àwọn ọmọ nìyẹn yóò sì ṣe yóò kí fajiri yóò kí gbogbo àwọn kan tí wọ́n máa ń ṣe tọ̀rí kọ́ nkankan wo àwọn adìyẹ òbítádá yẹn yóò ṣe àwọn yóò ṣe ẹ mọ̀ pé allahu akbar ọlọ́run mọ̀.
والله يعلم حيث يجعل رسالته olorun si mo bi se seto ma wi kini kan fa won yen pe se ra won ti won ma le ju yen ko ri ra olorun agba ko olorun olorun kan mu jade lara re ni debi pe koda o le ti le mo melomi nta o melomi ladugbo to bo wa di tie wa di pe oya ma ran aro kokoro na pelu tara dugbo yo ran olorun ani e olorun inna allaha baligh amrihi qad ja'ala allahu likulli shay'in qadira olorun oro olorun se omo na le wa le omo na le jo baba e ma damu ara yin esin olorun leleyi o won ajo ma ran won le wa ran won na ni opada re tori pe inna allaha baligh amri iru e po ṣugbọn mo fẹ pàkíyèsí ni pe ọkan nínú àwọn ọmọ bàbá yẹn ó sá lọ school ń darí wọlé ń wálé lọlídé ó sá ń rí so ọmọ yẹn sọ fún mi pé nǹkan tó kọ́ sí òun ni irungba ó sá rí ẹyin ọmọ ìwé ẹyin àwọn ṣàbábò irungba tẹ́ẹ̀ tí wọ́n yà súnà ni ẹ mọ̀ ó sá jọ rìn súnà bò ọ̀rọ̀ ànábì ni kò sá jù bá òun lọ irú ọmọ yìí bàbá yìí sì ti lérí wípé ọmọ òun kan tó bá ti súnà kọ́dọ̀ òun lè silently wọn pa ni tẹ́nìkan kan ó ti sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí rí so bí ẹ bá rí i tó bá ti ń sọ̀rọ̀ ẹ ti believe pé no irú èèyàn kò lè ṣe irú ẹ àmọ́ àwọn tó gbọ́ wọn ló sọ pé ẹ̀sìn ó ṣàwí máa ń wí nǹkan tí máa ń wí so pẹ̀lú àánú ọlọ́run ọmọ yìí ṣáàdì súnà gbàtọ lọ skul ọmọ yìí náà wà lè ṣe mọ pé ìgbéyà ẹsẹsẹ ìgbé ẹsìn ọlọrun ọtọ ìtẹlé yín ọtọ oníkálukú kíní kejì sì ní ààlà so iná máa tọ àtú ó sàti mọ gbogbo àwọn kíní yẹn díẹdíẹ ìmọlẹ súnà yẹn sànńdé nítorí wọn fẹ pàkíyèsí sí ni pé kíru ọmọ yẹn tó bá fẹ fi ṣe àfihàn ẹ̀sìn rẹ̀ lóòótọ́ níbi tó yẹ kó ti bẹ̀rẹ̀ ni pé kó kàn má délé lójijì kó sì sọ pé bóyá kankan rápẹ̀rẹ̀ súnà lára rẹ̀ lójijì so kó kọ́kọ́ ṣe àwọn tẹmùhídáàtì kan ọ̀dà níṣẹ́ ni tó gbọ́ pé kọ̀dá kíyàn máa tẹ̀ kíyàn máa ṣe kínní kan ìwọ náà ló sì ti ń kúnlẹ̀ ló ti ń tẹ̀ kọ́kọ́rọ́ fáwọn bàbá wọ́n á di ṣàlámù aleikum wàá wò láti iléèwé ṣàlámù aleikum bàbá ṣe mọ̀ pé ìgbà tí èèyàn fi rù fanáà ni pé yóò kàn mọ̀ pé yóò mọ̀ wò pé kí ni ń ṣe òun báyìí ta ni ṣàlámù sí mi ní kọ̀kọ́ béèrè lágbájá náà èmi náà ni ṣàlámù aleikum anabi ṣàṣàlám ó ní kò ṣe so. O ti kọ́kọ́ ṣìṣe náà pẹ̀lú ìṣesí yẹn. Naam! Ẹ̀sìn ọlọ́run ọba al-Islam yaalu wa sunnatu nabiyyi sallallahu alayhi wa sallam taalu wa la yu'la alayha. Àmọ́ kó kọ́kọ́ wò pé mo máa létí mo ti jáde mo mọ̀ bí bàbá yẹn ṣe rí kinní kan. Ọ̀dà kì í ṣe pé kó rí kinní yìí bó ṣe rí ní kó rí ra kó kàn tún kàn kún kọ́. Èmi náà fẹ́ gbìyànjú láti jẹ́ kí wọ́n mọ̀ pé àṣetán dúlé lórí àṣà wa àlàálà wa àṣà ìwọ́n lérò pé bóyá kinní kó jẹ́ pé bóyá n tó tún wá ṣe òun ló tún wá jẹ́ kí kinní yẹn tún wá burú lẹ́mí ẹ̀ àìmọye irú ẹ̀ tó ṣe pọ́ máa gbé ìsìláàmù òótọ́ dé nígbà míì ló sì fi ran bàbá àìmọye irú ẹ̀ ló ti ran yá ló ti ranú ilé pẹ̀lú àánú ọlọ́run so wa nídi láì ní yẹ kó lórí òótọ́ ṣùgbọ́n èèyàn tún gbọ́dọ̀ ronú pé bò mo ṣe fẹ́ pàṣẹ ẹ̀sìn yìí níbi tá a ti lọ òun ni lórí ọ̀rọ̀ wúrúbà nígbà míì tẹ bá rí táwọn àáfàá bá ń bù nǹkan àjòjì ó wà pẹ̀kúlíà níbi tí mo ti wá ní àwọn àáfàá aládìsí òun ni wípé
awon omo ke wa busy pelu awon gharaibul hadith gharaibul hadith si ni o na ni awon hadith to se wi pe o bi ko je pe is na do e eni to je okan nu awon ruwat nu awon to gba hadith yen wa boye ni yen so on ne kan lo da gbo ninu awon ti o possible to ba se padi sanabi ni ko da gbo boya ni to ba ko kan laarin abi ko je pe matinu re abadi simi ti o gun en to ba se bayi to ba rin bayi to ba se bayi so awon ogoro awon onimimo won wa fe ma busy pelu uru ran bayi to je pe hadithu siha won se kini won party da onimo so pe ah aburu leleyi koda en be nu awon onimo to ni kole baja kole di onimimo lai lai anything busy pelu awon gharaibul hadith awon ri ogoro awon onimimo ti won se tira lori e te ba ti tira al fawaid abi ngba mi awon ti na don pe ni mujam abi mashiha pe tira hadith awon afami to wa special tori pe ko riru e gbo ninu awon ima to gbajuma yen ni pe awon hadith to wa siha to la lafia to pe o ti to yan ju ki yan ma le yan wa awon garaibu hadith mi lo ti o pe yin si wala ni gbeyin gbeyin in ti o pada gbeyin re na ni pe ko wa o wa da'if aya fa awon esha ninu awon hadithu gharaib na fi man ko ni gharaibu siha gege bi hadithu innama al-a'malu binniyat awwalu hadith fi sahih al-bukhari ati akhiru hadith fi sahih al-bukhari kalimatani khafifatani ala al-lisan thaqilatani fi al-mizan habibatani ila ar-rahman subhanallahi wa bihamdihi subhanallahi al-azim hadith mejeji imam bukhari o fi kan bere o fi kan pari ke fi mo pe ta ba ta won ni mi ba bu gharaibu o ni ewon o bo aim gharaibu siha wa tori pe gharai garibu e guruba e garaba ile isini fi asli al-isnadini yani pe hadisu umar elekeji hadisu abi urira bi ta ti lo o na ni wasayudu ghariban bada al-islamu ghariban intin je al-gharaba aw al-ghurba unani awon kan anabi wani wasa ya'udu ghariban imayi bora esin yi intun bo wa di ajoji loju awon eyan in bo wa di ajoji ni irisi awon eyan eleyi la pe akiyesi sile kan ipe ta anabi ba ni awon kan bayi o sele فهو الصادق المصدوق ولودودوني تاسي بودو غباني ودودو وسيعود غريبا يو بادا سيري سي اجوجي اسن يو بادا دوجوجي او اوروجيشن لا محمدوني كينو واسودا جوجي اوان ووسي لني اجوجي نيغبانا انتو سودا جوجي ناني قلة العلم imo kere imesin ododo yo kere tori pe gbogbo awon hadith to wa gege bi hadith ibn mas'ud tanabi ni yati ala nasi zamanun asiko kan bo fun awon eniyan alqabidu ala dinihi ani ti o gbesin mo bayi pe ah in do lori e anabi ni qalqabidi ala aljamra ni lafzu mi asabiru ala dinihi ani ti o se suru pe in ni ko lori agbani lana nabi so sa ti dami loju pe sunna leleyi anabi ni yo da gege bi eni to di ogun na mu yo ma jo so pe in ni sole owo sin jo in ni sole ni o tori pe mo mo pe o ka jo mi bayi ni igbeyin e adan ni igbeyin e ore ni ati gbogbo ru awon hadisi ta nabi sallallahu alaihi wasallam so pe la tazalu ta'ifatu min ummati mansura zahirina ala alhaq awon kan be won do lori ododo won do lori ododo iyen ni pe aye yi o ni buru isemi aluma yi o ni buru ko je pe gbogbo ti aluma o fi pari yan yan
yo wa to stage kan a wa ni rawon eni olohun rara won seku wa sayaudu gariban kama bada yo pada ri awon yen ni o kan je woraba awon ni wo de ni ajoji nigba na igba na wa ni islamu gaggan funara re ege bi al-alama ibn al-qayyim maji salainu madariku was-salikin woni islamu gaggan yo di ajoji laarin awon esin tori pe en to ba fe se islamu yi koda en yen le debi se ngba mi wa inna lillahi wa inna ilayhi raji'un o kanu awon mayawa awon abu abdallah won meni tin so idada moya dada wallahi moya dada eni wa je medical doctor wa lo sise ni saudi on sise ni saudi wa lesin pupo wa ana aghbitu ima eni tori pe koda nu asa eni omo ya wa yi oni pe ti won ba ti kun pere bayi oni mo fe lo fari nlo se o mara nwa ya erun mi ti kun ko di ba si gba corona yen lati nkan to ti le lodun mewa ko babun ri lasan odo ilu re tun jina si Macau amo ko si bi condition se le ti o ma ti fun laye nbi se ye irun yo ya mo wa nbe ni bu che je ku yo ti plan ye esin mumu le mi e gẹ́gẹ́ bí ọgọ̀rọ̀ máa ń wú ìmọ̀ dàníyàn pé bóyá kò ń lọ síṣẹ́ nílùú saudi yẹn nítorí ẹ̀sìn so ìmọ̀ wọn complain púpọ̀ pé níbo ni islam ń lọ láyé báyìí pápá jùlọ wòlú tí yẹn ń ran kan àtàwọn oríṣiríṣi àdánwò tí ó ti wọlé síbẹ̀ yẹn kọ́ lọ́wọ́ bá kọ́mọ́ sábà wá dá wọn padà sí dáadáa bí tí mo wá fẹ́ lò òun ni wípé àwọn ọmọ ọ̀hún wọn especially like 19 kí n bú kéré mọ́bù 98 ká ní 95% especially àwọn ọmọ tán ẹ̀sẹ̀ ndí medical doctor wọ́n jìnnà sẹ́sìn gan ojú sì máa ń tì wọ́n wọ́n sì kórìíra ẹni tó bá fẹ̀sìn hàn to the extent ìtì mọ yàtọ̀ tí máa ní mọ mọ example ẹ̀ máa ṣe mọ ni pé sí mo sì mọ tí n sọ ṣá wàláhì testagribu ẹ ṣe mọ tí mo wá fẹ́ lò ní pé ọmọ ìyá yìí ìmọ̀ wá ń mọ ń dé fìlà irú àwọn fìlà brother mi àwọn fìlà tí máa ń lọ bí iṣẹ́ yóò sùn tí ó wọ kíni white aṣọ tán máa ń wọ yẹn gbogbo wọn sá máa wò ó níwò why are you dressing like this nisi won si come kini kan ugbo awon kini especially awon medical doctor at awon bomi na won sa fe ma so ibo ma ti re nton gbo won gbo especially ma Nigeria ba won kini kan ibo ni won ma so eleyi na si ni ohun wesin bo kan ti ma so laruba won so ohun nkan mi ni won ma so ohun ni so oh how are you good morning you are from Nigeria oh I learned that your official language in Nigeria is English okay how is Nigeria please can I know something about Nigeria esa mura kakakakan yo ma oga alasta arab iwe isi larba wani sibi kini ke yin no ma juwiri yo ma oga kini sawe ni nta won kan ti oko te awon eyan ti roko e Nigeria won ti ma pe ko labo leyin tun wa fe garale e ti mo wa fe ti wa ma dun eni yu ni pe o ti observe to ba ri won ba pe assalamu alaikum good morning wallahi ma yarudduna alayhi salam oni dawon salama ma to ko se kini yen koko mo so nsi ma saba ma nta ma so da yiwa ni wa po ma ya yiwa pe mi pe e won awon ni mi wa o ma ya wa kan wa je lati iran ti boya gombe abi bauchi o je nu awon lati shamali bi ohun o ko ti se gbo ye òun ní bóyá wọn ń ṣe ẹyà mẹyà ni pé wọn dáhùn pé kinní kan ìyẹn wà ní ẹsẹ ẹyà mẹyà o mọ wo àkọkọ náà ò lè gbọhùn sálámà bíi náà so ti àmọ máa wo bẹẹ lómi náà báyìí ṣẹdí bóyá ra pakistan kan àbí kinní kan kó bẹrẹ sálámà fúnra ẹ kò sẹ́ni tí ọkọ̀ tí a máa wà o
iwosama so eni mo yan wan bi emi kal se pe gebi bere pe ah shiru sama ise ki ko fe ma wese won ni down ni o ton wa korira o wa ni o man dey ru fila yi especially in your Friday jojuma begin wa ni oni jo kan kankan wa oni nu ti bi ko sama ni why e ma binu shake kan for example all over sifila lori pe why are you not a doctor, why must you put on this thing kini kan wa ya o se omo to si to won e ma ma penisin ni won kan o se yi oju pada nu pe if you still repeat this thing in your life, why must you touch me? Ah, then wa mu fila lori e wan si bayi pe why this thing, are you not doctor? Don't disgrace us. Can you get that? You know, so why bo she binu bo she faraya ati gba won atan orisirisi nkan mi nisi to ba gba yonda pe on kan fe lo ilu mi boya Riyadh on fe ni kenekan oh you want to partake in kenekan oni okay I'll be participate, you want to watch kenekan oni le sekeli kun wa ni on fe ni ofojo meji nuno awon ojo won ton se kini kan because on fe se omora won wa ona ton fi de ofun yen so gbogbo e bi ta fe pada si niyan wasayudu ghariban kama bada se en le tasawara timba tamo ya iba wan so yo ni a ebe yin wa nu jamia te eyin te ro pe boya e wa ni so ti to stage yo ni ah nkan ti kan fallahumma sallim bo se wari niyan se wari ngba mi se ni bi se njoka kiri yen bi se njoka kiri yen te ba wo Europe ga bi apere e si ri pe awon kan be fahumul ghuraba awon do e wa wo awon eleyi aslu won kini al-kufr fahum yahrusun ala nashri ad-din wa ala nasrihi wa hamli liwa'ihi won do pe esin awon je guraba ni be yen awon kokan na si tun je guraba ni bi aye to se pe eyan ma elomi disin mo pe ah ko da elomi oni won fe ko lo rube won ko kesin won ko kesi kini kan to ba de be tan elomi mo ra won tan wa tan pada pe ah imo pe bayi lo se ri imalawa wa atesin lawon orisirisi tintin wole olorun ba ko ma sa da won pada sori esin daada ti awon baba na ti won fi ile ibi ta ti lo ohun ni wi pe wasayudu ghariban kama bada ta nabi ba wa fun wa ni ro pe nkan pada sajoji bo se wa tele ituma re ni pe ninu awon alamu annubuwa bawo ni mi ma se ma pe nu awon nkan ti olohun oba fi ma ojise nla Muhammad alayhi salatu wassalam min alamin nubuwa sayud ghariban kama bada ninu alamin nubuwa ni iyen wa ni ko ni nkan kan se pelu irada shar'iyya ke wa ni won ti lesin yo dajoji ah itin yo se lasiko yi o won ti lajoji ni ajoji wa da ma za joji da ah a se ta yin se na ni se tin yin anabi ni ase nu anabi wa joji yo pe fatuba lil ghuraba orire ijere igbeyin adun ko ma ba won ti won yo ma be fun yo si be laye yo be lal kiyama ni tori asiko wa ojo ti lo atibu yen yo be fun won laye yo be fun lal kiyama ni sheikh al-islam ibn taymiyyah alayhi rahmatullah oni tori pe awon ni ala manazil lan ya won anbiya tabati yo awon annabi olohun awon sahabi taba papa julo alumai eri ipo awon yen ni waju olohun lal kiyama ni lenye annabi wa muhammad sallallahu alaihi wa anbiya wa rusul lenye awon sahabi kutun sa won to ku ma al ulama awon ti won je ghuraba ninu awon oruko won niyen awon to se wi pe gege bi oro sheikh islam al islam yo je gharib la ni esin be ni awon tin se muslimi awon mu'minun awon no je ghuraba ninu awon ahli al islam wa ni al amilun wa hum ahlus sunna wal jamaa awon o tun je ghuraba
wa ni wa aghrabu al-ghuraba o mi pe al-ghuraba yen oni stages leyin gba tan je mumini ododo ti won je ahlu sunna lori dada leyina won wa je ad-da'una ila al-haq awon ti won wa n pepe sojo na ododo lo fi je pe esin yi iyan gbodo ma se igbiyanju paapa julo lasiko ta wa yi ki yan wa ninu awon al-ghuraba se wari ni pari tori asiko wa adisi tarara kai awon ni mima won joko ti pe bada al-islamu ghariban wa sayaudu ghariban kama bada fatuba lil-ghuraba tabatiri idha atana ahlu al-ilm bi hadithin aw bi ilmin aw bi shay'in mimma warada fi nususi al-wahyain tabari tawon mimma murasi kaka e ma wi pe nkan yen o ni didaradu ki yen sagboye ki yen si mo pe n to ko sinu ki se nkan kekere Abubakar ama binu yesi sabi mo fe so al-imam al-ajurri al-mutawaffa sanat 360 radiya Allah ta'ala ni awali o elise elise sa radiya Allah gbogbo yen ale gbogbo da radiya Allah wa annabi olon ko yonu si gbogbo wa sugbon ta ba ti gbo ati mo pe awon sabi tori kilori ta fin wi be fa awon sabi tori pe ohun lo lohun o ba lo fun wa radiya Allah anhum wa radu an lo fi di po fi di ale wi be fa awon gbogbo awon eni re to fi je pe ma kan bi tira imam an-nawawi gba mi to ba sadura fa awon afa fa radiyallahu anhum wa amalu ni o para ti di pe rahimahullah rahimahullah o gelo mi o ni a soji ku ni o si ani rahimahullah o wu rahimana wa rahimakum wa rahimal muslimina subhanahu wa ta'ala masa ke gbogbo wa iketa ye nbe iketa al-qiyama nbe ar-ridha na sugbon o pada ti di ashad ashadada te ma ti gbo radiyallahu ta'ala ni mo pe no awon tori ipo awon sabi o lagbara iyen si ni ahlus sunnah tun fi yato fa awon rafidha al-maqbuhin al-makhdhulin al-mahrumin awon to ma se pe lawon sabi ma won sabi qabbahum Allah so bi ta ti lo ohun ni wi pe Abubakar al-Ajurri o se tira kan o pe ni al-ghuraba al-ghuraba urko tirai o wa salaye en to po bol ni awon yo si de ghuraba nigba na se ni nokto kan be ti mo fe pa ke si laarin ti mo ranti oda o na ni pe kilori to ye pe awon oni mimo ni generation kokan ti won awon tun ma wa ri wi pe asiko e ma wo tan ma won ni asiko to buruju o na lasiko ta won lo yi ti en ba wa wo asiko na sasiko ti wa yi e ki en kon kaluku wa ka wo ye tem to pe pelu tan won tan kai pelu awon tan jo lo yi pelu looto awon mi na ri imtihan e ri tun ni mihnatu kini adanwo ti afa lagbajari ko lo le je pe ru masala meji meta na ni odo e wo Sheikh al-Islam Ibn Taymiyyah e wo ru awon adanwo tan ri gbogbo ba ta si nso yi in tin je ijoba musulumi tan ma le yan je asiwaju ni kini ni territory musulumi o ko le se ti pe rotationa keferi je lodun yi ke musulumi musulumi na ni hududu musulumi o territory musulumi je mimo e yo ni se hududu nlo gbogbo e nlo ẹnu bi táwọn ìyapa tún ṣẹlẹ̀ ní ọ̀tọ̀ pé àgbàpọ̀ kí ló dé tó ní kálukú fi ń gbọ́ yé wí pé àsìkò táwọn yìí òun náà lànàbì ń sọ tá máa gbèrú àwọn yẹn dìde kankan ṣẹṣẹ ọrẹ lọ wò kẹfì mọ pé ẹ mọ pé láwù ni kò lè ṣẹlẹ káàtì ẹ ni wọn gbé wọn dìde pé ẹyin tí a ń sọ pásíkò tí yẹn lọ tún wò allahumma sallim sallim so ọ̀kan nínú àwọn onímọ̀ míì náà ká fi mọ pàtàkì ìkìtìyàrò àwọn afáà wa tí wọ́n ní ká fi tán ara pàkí ìṣiṣi láàárọ̀ yìí al-hafiz abdul-faraj ibn rajab alayhi rahmatullah ọ̀nà ṣe kashful kurba
في وصف أهل الغربة. الغربة شيخ الإسلام ابن تيمية هنا أشترى كتاب الغربة. ابن القيم هنا نترى لوريا وبعوني ممي حتى نوع معاصرين أن تكون 1413 شيخ حمود التويجري الشيخ حمود ابن عبد الله التويجري وغلام وباي دادا تكوني أي بيني مملكة أنا شترى لوري الغربة تتما سيوي إجاجوجي nkan to ye ki muslimi o ma ni pe anabi lawon kan o pada dajoji ki wa ni iroyin won to so won de ni ajoji ouna ni gbogbo e patapata o ni se pelu idosinsin pelu esin yi e mo wa gbagbe e dakun e mo ya wa e wo oro ti mo gbo le kan inu mi dun e wo ti ra tolorun ti yonda fun wa ta ti ka ni aye yi e ko le mi o ma wo pe nbe le nlo elomi o ma wo pe ah ke ko le elomi o le wo pe aye na ni o si latara pe eyan nfi asiko re le fun imo esin ah nka joji ni o kolon oba subhanahu wa ta'ala ko ma sa muwadu ola jo kan soso olon eti aso ni won bayi kolon oba ko ba barakare ama binu pelu itola so mi gan imoro ko boya bi wakati kana ni ba ti poju sugbon iseju pada ton le asallallahu alaihi wa lakum at-tawfiqa was-sadat wa yarzuqana al-ikhlasa was-sidqa fil qawli wal 'amal وأن يجعلنا من المتحابين في الله حقا وصدقا يا أرحم الراحمين يا رب العالمين اللهم ألف بين قلوبنا وأصلح ذات بيننا وأرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه اللهم احفظنا بالإسلام قائمين واحفظنا بالإسلام قاعدين واحفظنا بالإسلام راقدين ولا تشمت بنا أعداء ولا حاسدين اللهم يا حي يا قيوم برحمتك نستغيث أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين اللهم يا ولي الإسلام والتوحيد والسنة مسكنا على الإسلام والتوحيد والسنة حتى نلقاك عليها يا رب العالمين وصلى الله وسلم وبارك على خير خلقك محمد وآله وصحبته أجمعين سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت استغفرك وأتوب إليك والسلام عليكم ورحمة الله وبركاته. To adupe fun Olorun adupe fun Olorun atoro eke ati ge fun wa siwaju eda Nabi wa Muhammad sallallahu alaihi wasallam atun dupe fun Olorun oba lekan si leyin ope wa ti adu fun Olorun oba subhanahu wa ta'ala sheikh wa ad-doktor eleyinla hafidhahullahu ta'ala ti won fa sababi ope tan du yi so abele won ba subhanahu wa ta'ala imati olorun oba fun won yi imale nla tolorun oba tan sinu okan won sinu gbaya won ti ru awon oro oniye bi yi fin jade abele won ba subhanahu wa ta'ala olorun oje ki male na olorun oje wokun bi olorun oba ti siru awon oro to jade yi ti sin je onje ninu emi wa tin je ntin yi okan ambele won ba subhanahu wa ta'ala ki olorun ki o fi won se sababi dada lori esin re ni orilede wa yi ati ni gbogbo ayika yi patapata jazakumullahu khairan jazakumullahu khairan jazakumullahu khairan
oro awon sheikh wa gugu apatapata nla wa lati wa se istifada so ti asidupe fun olohun pelu oniranran awon fawaidu ti kaluko mo kololi awon fawaidu ta mo kololi yi ambe lohun oba subhanahu wa taala olohun ji o ma wa lowo olohun ji o ma wa lowo kolohun ji a ri lo ta ba ri lo tan ambe lohun oba subhanahu wa taala kolohun ji ki awa no wa ninu awon ti won tan mo le re sinu family wa ati sadugbo wa ati sawojo wa a de pe ninu awon kan ti won pe wa si yi ati ninu awon kan ti won salaye fun wa yi oji o mo aye wa wi pe ko si bi ti eda o wa patapata ko si gba te eda o wa ko si aye te eda o wa tolorun obo ti ni dan ko wa wo lori esin mo nsa lo saudi nitori pe bende sin o ti ronun fun mi julo mo fe mo lo si qatar tori pe bele sin o ti ronun fun mi julo mo nsa lo le misra tori pe bele sin o fi ronun fun mi julo wallahi ko si bi te eda wa tolorun obo ti ni dan wa wo lori esin so n tolorun obo bu ka ta lodo wa julo o na ni nti awon dokturu wa ta won sheku wa on laya ti won fi bere sisi ti won fi bere oro won nigba ti won ka ti won ani ti won se lecture yi ko lo won ba so yi pe al akhilau ba'duhum al akhilau yawma idin ba'duhum li ba'din aduwwun illa lil muttaqin awon ti won jo je o tan je ore ayo ti won bara won so re ayo laye to ba dijo ohun ba'duhum li ba'din adu ota lawon mi odi laarin ara won ama wo lawon wo ni won ni dota to ti ije ore won o si kale ti won bara won sore lori ile aye mi bayi ti won tu ti o tun dijo gbun el qiyama na to re won o si ni ja ti won si ma ba lo ti won si bore won dinu aljanna olon wa ni illal muttaqin illa al muttaqin awon wo lawon al muttaqun awon lawon ti won so iwo olon awon lawon ti won moju to nto lawon ba ni ki won ma se ti won si jina si nto lawon ba ni ki won jina si so awori awon kan won yi won ni won pe wa si pe ta wa na ba le diru won ni gbogbo aye ka aye ta ba wa ta wa na ba le dabi won ni gbogbo awon aye ka aye ta ba wa n la mo bo sinu guroba ti sheku wa ba won ton ba wa soro le lori to jise olorun ba si nfun kaluku ni rodun ni eni o ba ri be pe fatu ba le guroba iyin wa sadede ri be o iyin sadede ri be iyin o mura si n to ye ka mura si iyin o fi di be ninu awon nkan to si ye ka mura si ati tolorun oba n pe wa si ta fi di be tolorun oba o fi se wa ku lori e oni wi pe gege bi oro olorun tolorun ya ayu alladina amanu ittaqullah e de pe taqwa al akhilau yawma idhin ba'duhum li ba'din aduwwun illa al muttaqin olorun ya ayu alladina amanu taqullah wa kunu ma'as sadiqin wa kunu ma'as sadiqin tori pe ti eja ba wa ninu budo ibi o ba wu oni orin si ibi o ba wu oni o ma luwe si amo to ne ka ba fi le dawa ko si nti o se o so le to ntumo si wi pe iwa pelu awon oni mimo iwa pelu awon eni re imo je onje ru emi bayi oni o se wa ko lori takwa ifi aye le lati wa kini ntolorun oba fe ka fi le ba ma se ifi aye le lati ma wa imo nipa ntolorun obo fe ta fi ri jina si ti o se wa ko lori takwa iru eleyi oni o mu wa wa ni ru nti awon sheku wa nroyin ta wa na o fi le dabi awon eni ana ta wa na je guroba laarin awon eyan won ti won moju tesin so a se ri wi pe inu masalasi olorun ba la wa yi okan ninu aye tolorun ba ti ma fun yan ni iru mole be ti yan fi se ku sori takwa olorun ba so ninu suratu nur lawon gbeyin gbeyin aya yin pe yahdillahu li nurihi man yasha wa yadribu allah al amsal lin nas wallahu bi kulli shay'in alim olorun wa ni fi buyutin adina allah an turfa wa yudhkara fiha ismuhu so aya yi olorun ba nsalaye nipa awon ona teyan fi ma ri nuru won olorun iru nuru tolorun ba nso wi pe afaman kana maitan fa ahyaynahu waj'alna lahu nuran yamshi bihi fi nnas kama mathaluhu fi dhulumat iru nuru won wayi ibo leyan ti ma ri awon amale olorun tolorun ba ma tan si okan omo tolorun ba ma tan si okan mu'mini ti fi ri na rododo ti fi te lododo ti fi ri na ri tolorun ba o fe ti fi jina si iru awon obo leyan ti ma ri oni majalisul ilm majalisu al ilm ati mujalasatul ulama mujalasatu salihin
mujalasatu sadiqin so awon bi teyan ti ma sa won ni yi olorun fi buyutin adina allah an turfa wa yuzkara fiha ismuhu yusabbihu lahu fiha bil yusabbihu lahu fiha bil guduwi wal asal so ambe lon oba subhanahu wa ta'ala kolon ku se wa kulori gbagbo ambe lon oba subhanahu wa ta'ala kolon ku se wa kulori taqwa so an fi aha gbogbo awon mo ya pata lati fi ki se ko wa adduktur elenyila kolon ki oba wa kolon je ki ari won pe kolon je ari won pe ki olon ki o si kolon ko je ki won je anfani fun gbogbo muslimi pata pata ati fun gbogbo ali umma muslimi so an ki awon sheikh wa kabo si ilu kaduna so an be lon oba subhanahu wa ta'ala olon je ka talejo won gba olon je ka talejo won gba wa jazakumullahu khairan bakana so awon ti olon oba se sababi iwo kaduna ya ni sheikh wa so an be lon oba subhanahu wa ta'ala fun awon na ki olon je ka ri awon na pe awon bi asiwaju wa nile yi so awo ma po won la asiwaju wa nle yi ti won ba tun de lu lorin awon ti lorin no to mo so pe asiwaju awon ni lu lorin tan ba tun de lu ofa na so olorun oba ti o se yin be so an be lorun oba subhanahu wa ta'ala ntika lukun ri mo yin la ntika luku fi gba at koda ba so lenu kaluku gba kaluku si fi se si so wi pe asiwaju wa ni won asiwaju daada ni won je fun wa Olorun si fi se bayi Olorun fi won se ekan ni bi bayi ti gbugbu kaluku ro mo tori pe Olorun ba se won ni atan to je pe ni gbugbu nte ba da wa won na ni o se dede ara won so an be Olorun ba subhanahu wa ta'ala fun a sheikh yani sheikh wa abu abdullah sheikh abdul fata yusuf hafizahullahu ta'ala Olorun je ki Olorun je ka ri won pe so an be Olorun ba subhanahu wa ta'ala ki Olorun ko je ki joko ti ajoko yi Olorun je ki o se sore fa jazakumullahu khairan wa ahsanallahu ilaykum so Olorun obo san awon doctor wa lesson lore barakallahu fikum hayyakumullah sheikh da boya tori asiko ti o ti lo ati so ko ni si aye ibere inshallah awon sheikh won tun ni awon durusu mi ti won tun se fun wa tawon danileko pelu yonda olohun n to sumoju oni ki awon aye ibere o wa ni be pelu yonda tolohun inshallah taala allahumma salli ala muhammad wa ala ali muhammad kama sallaita ala ibrahim wa ala ali ibrahim innaka hamidum majid allahumma barik ala muhammad wa ala ali muhammad kama barakta ala ibrahim wa ala ali ibrahim innaka hamidum majid سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين